tó ẹ̀yin èèyàn wa níbi gbogbo tí ẹ ti ń wò wá, olùdíje fún ẹgbẹ́ òṣèlú APC ọ̀gbẹ́ni aṣíwájú Munirudeen Oyebamiji náà ni wọ́n dé sí ibùdó ìdìbò láti dìbò yìí. Oh, okay. Mo ti yọ. Olùdíje fún ẹgbẹ́ òṣèlú APC àwọn náà ni wọ́n dé sí ibùdó ìdìbò láti dìbò yìí. Ìpẹ́ yìí náà ni wọ́n dé láti dìbò aṣíwájú Munirudeen Oyebamiji. Àwọn àti ìyàwó wọn náà ni wọ́n jọ dé sí ibùdó ìdìbò Ward 9 Unit 11 ní agbègbè Gantry ní ìlú Ikire. Talon ni my God. Ya phone abi. Àyẹ̀wò ń lọ lọ́wọ́ fún káàdì ìdìbò olùdíje fún ẹgbẹ́ òṣèlú APC ṣáájú kí wọ́n lè dìbò. This person is not up today now. See the carry hand up. This hand here now. Ní báyìí à ń bọ̀ wọ́n lọ láti lọ tẹ̀ka kí wọ́n sì dìbò.
Àwọn ti tẹ̀ka tán àwọn múra láti lọ kí pépà ìbò wọn sínú àpótí ìdìbò. Ready addressing them. Easy, Mike. Please, let's wait. Just wait. Hold on. We can't do it, but we only do one batch. Listen to me. See. Saying now, what is happening? Come on. I can see that people trooped out en masse here, and every process is going peacefully. The INEC are here, the voters are here, and the police are here, the security operatives are here. And so far, my assessment is that everything is going peacefully here, especially this unit. Okay, from the information we received so far in all the foreign units in Ikire and Office, what's the Just about everything is going on well. The
election is going peacefully. The INEC are doing their job. At the same time, the security the police things are going on well. And what will not be advice for them? Because some people are saying there may be violence possibly in the afternoon. Well, I want to appeal to the people that it is important that they need to conduct themselves and they need to vote peacefully. The security people has to be in charge. The INEC too, at least so far they have at least a premium operation, and I want to believe that things will go on well. Last week, somebody, a lawmaker was arrested with some machinery. So your reaction? Well, I don't have any reaction to that. I think the security operatives at least will do their job. Thank you. My expectation is that I'm going to carry the day. That's my expectation. Arrest me láyé pọ̀. Ṣọ́ọ̀ṣì yọ ní ọtí yọ lórí ọgbọ́lẹ̀ láti gbà ọdún wo. Gbọ́gbà èmi ló lẹ́bi sí. Ẹ bá fi sí díẹ̀. Eléyìí wà lọ́wọ́ mi, eléyìí wà lọ́wọ́ mi. Eléyìí wà lọ́wọ́ mi bẹ́ẹ̀ tó ti yọ. Tẹ́jú, ẹ̀dí ẹ̀dẹ̀. tó ẹ̀yin èèyàn wa òun náà lẹ ti gbọ́ olùdíje fún ẹgbẹ́ òṣèlú APC ìyẹn ní ìdìbò sípò gómìnà tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn náà ni wọ́n ṣe ìwádìí tí wọ́n sì ti bá àwọn oníròyìn sọ lórí àmọ̀ràn wọn fáráàlú, èrò wọn lórí bí ètò ìdìbò ṣe ń lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Agbègbè gantry ìyẹn ní wọ́ọ̀dù kẹwàá unit kẹsàn-án kọkànlá wọ́ọ̀dù kẹsàn-án unit kọkànlá ní ìlú Ikire, ibẹ̀ náà ni wọ́n ti dìbò. Fún gbogbo bí nǹkan ṣe ń lọ ní ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ kàn sí ojú òpó bbc.com/Yorùbá lórí ẹ̀rọ ayélujára tàbí @BBC News Yorùbá lórí Facebook àti Instagram wa. Gbogbo bó bá sì ṣe ń lọ, àwọn àwòrán, fídíò àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè máa bá ń bẹ̀. Voters machinery that was deployed to